Ọpẹ́yẹmí ó kú oríire, Ọpẹ́yẹmí ó kú oríire, ọmọ ọlọ́jọ́ bí ó kú oríire, nínú owó ayọ̀ nìwọ yóò máa wà, pẹ̀lú aláìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ọpẹ́yẹmí o, alárin pé bèbí ó kú oríire. Ọpẹ́yẹmí o, ọmọ ọlọ́jọ́ bí ó kú oríire. Ọpẹ́yẹmí o, alárin pé bèbí ó kú oríire. Ẹdúnjọbí mo mọ̀ yín lámọ̀ o, Ẹdúnjọbí mo mọ̀ yín lámọ̀ o, ẹ̀kẹ́lẹ́jì rẹ̀ o. Ẹdúnjọbí máa yọ̀ sẹ́ o, ayé Olúyọ̀rẹ́ o, ayọ̀. Ẹ bá bá mi kí Ẹdúnjọbí o, àwọn ọmọ sá ni mò ń pè o. Ẹ kú ọdún o, ẹ kú yèdún, ẹ kú ọdún ayẹyẹ òní o. Ẹ̀rí kí n tó wọlé o, èmi rí ibà lọ́dọ̀ bàbá tó bí yín kí n tó mọ̀ báré orin lọ. Ṣébí wọ́n lọ bẹ́ kìsì bẹ́ẹ̀ kẹsẹ́ o, ó bẹ́ sílé alákìsà, ó bẹ́ sílé alákìsà, ó fa alákìsà tó ń gbà sọ. Fún mi kí n bẹ̀rẹ̀ lé o, Ẹdúnjọbí kí mi kí n padà lẹ́yìn rẹ̀. Ẹ̀rí Táyé la rán níṣẹ́ kó lọ wọlé ayé wò báyé ṣe rí. Tí Kẹ́hìndé ń tọ̀ lẹ́yìn ó jàre. Èní ní sọ́jọ́ bí rẹ̀ o, ọjọ́ tìyá bí ọ̀sáyé tó ń kí yeye tó kú ọwá lómi, ó ń kí yeye tó bí ọ̀sáyé kó kú oríire, ó kú oríire ọmọ jòjòló tó ṣẹ̀ṣẹ̀ wálé ayé. Ẹdúnjọbí o, Ẹdúnjọbí o, Ẹdúnjọbí bínú ilé ló bá wà ní òwòde, ẹ̀yìnkùlé ló bá wà ní òwò dẹ́dẹ́, yàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé o. Ẹdúnjọbí o, aláyìnkẹ́ ní pèrí rẹ̀, mo kórí ẹ fún kú o, mo kórí rẹ̀ fáwọn o. Ẹdúnjọbí mo gbóhùn ẹnu mi o, ẹni ní sọjọ́ bí rẹ̀ ọjọ́ tí àgbẹ̀ bí ọ̀sáyé. Ọdọọdún ni láǹsọ lógúnlógún, ọdọọdún ni kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ọdún kan wà nídé o, ọdún kan ò mọ̀mọ́ nídé ká mọ́ ṣe rí ẹ̀ wò bí ìran. Ó mọ bẹ ìran ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó. Èjì rẹ̀ o, ìlọ́wádìílé bàbá tó bí ẹ lọ mọ. Ọ̀yán ní ilé o, lọ́yàn sánilé o, lọ́yàn sánilé. Àrípé ẹni re lọ́yàn sánilé. Bí wọ́n lọ́mọ yẹrù ọ̀yán mo fi ràn mo jàre ọ̀rọ̀ mo fi sílẹ̀ yàn. Èrò jáwọ́ títà mo tà tán bí wọ́n ò wí wọn ní sísan ló ń san ìtẹ̀rú lòdì ògbógi tó suná kankankan. Ṣébí wọ́n lọ́mọ ògbóniyàn pín tọrọ lọ́yẹ̀, ògbó bọ́ọ̀lẹ̀ ní tòwú. Àrìnlé bàbá tó bí ẹ̀ níta sọ pépèpé lásọ táwọn ọ̀tán, ẹlẹ́gọ̀dọ̀ ni aṣọ táwọn ìjẹsà. Táyé lolú o, èyí tó yẹ ọlọ́jà ní ẹbọ rà wálé, orí ń jó sẹ̀nsẹ̀ gúdú olóye. Wọ́n lu kóso orí rẹ̀ òjò, wọ́n lu àgèrè kò pàṣẹ̀dá. Ìgbà tí wọ́n lu yérìbá ló bá fò síjó. Táyé lolú wọn ní kó mọ̀ jójó olóye ká lọ. Ṣébí wọn kì í jójó olóye kó dùn ẹ̀, ṣébí wọn kì í jójó olóye kó dùn ran bàbá rẹ̀. Ìwọ lọmọ ọlọ́yàn ẹgbẹ̀rún agbé, ìwọ lọmọ ọlọ́yàn ẹgbẹ̀rún àlùkò. Àtàgbé àtàlùkò níbẹ̀ nígbèrí ègùn, níbi tómi ti ń sun táyà ba lẹ́nu. Ìwọ lọmọ ọlọ́yàn ọmọ òkú wọ́n sọwọ́yè, ọmọ àfọ̀sán gorí ẹ̀gùn, ọmọ akútọ́ forí ẹ̀gún sẹ̀yẹ. Àjòjì kì í bọ́ dédé ẹ̀gún, àjòjì tó bọ́ dédé ẹ̀gún ẹ̀dùn náà fi ń yọjú wọn. Ọmọ ládéládé rẹ̀ ò ní yé nínú ilé ọba. Táyé lolú o, Ọpẹ́yẹmí o, ó ti sọdún èyí.
péjú ṣe tẹ̀mí sí nínú owó tọmọ tirẹ̀ táláìkú tí wá ṣe balẹ̀ ọ̀rọ̀. Táyélolú ẹni bá wá ní òkú orí olúwa rẹ̀ pé olúwa rẹ̀ ni yóò gbé kuru jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Táyélolú o kò sí bó ṣe lè pẹ́ lé ayé tó o ní tọ́nà ọmọ sàré ọmọ. Tútútútù là ń bálé olúwẹ̀rí ayé rí ọmọ tutù sówó ayé rí ọmọ tutù sọ́lá. Àrìn pé o ayé rí ọmọ tutù sí ire ni. Happy birthday to you ìgbà ọdún láyé ọdún kan ni kó mọ̀ jẹ́ o. Wọ́n bá wá ní ìta ní nkọrin ewì látẹ̀kan pápá yìí kí akéwì lè ní jẹ́ o. Ọmọ wọn nílùú Ọ̀yọ́ o nílùú Ọ̀yọ́ o ìyẹ̀rù Ọ̀yọ́ mo fẹ́ràn mo jàre ọ̀rọ̀ mo fi ìdí lọ́yẹ̀. Lọ́yàn sánilé o lọ́yàn sánilé àrìn pé ẹni re